Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa àti Ọlọ́run wa, dúpẹ́ fún àánú àti ojúre tí a rí gbà. A dúpẹ́ nítorí pé ẹ jẹ́ kí a rí ọjọ́ ajé tí ó gbẹ̀yìn nínú oṣù kẹjọ. A dúpẹ́ fún àánú yín ní orí ayé wa. A sì dúpẹ́ nítorí pé ẹ kò fìgbà kan fi wá sílẹ̀. Ògo yín fún orúkọ yín. Ọlọ́run, bí a ti ń jáde ní ọjọ́ ajé ti èyí, Olúwa ẹ ṣàràbò lórí wa. Ẹ má jà ká rìn níjọ́ tí ibi ń pọ̀ náà. Ọ̀rọ̀ tí a ò gbọ́ lénìí ó ṣe ayé àti ọkàn wa ní rere. Àti gbogbo àwọn oníbìísí tí wọ́n ń wojú yín, kí ẹ̀yin Olúwa kí ẹ dá wọn lóhùn, kí ẹ fún wọn lọ́mọ rere bí ẹ ti dá Hánà lóhùn ní orúkọ Jésù. Nítorí tí a gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín àmín ní orúkọ Jésù. Ìwé ọ̀run ṣíṣí tí a ti ọwọ́ olùṣọ́-àgùntàn Enoch Adeboye kọ. Èní ọjọ́ ajé ọjọ́ kejìdínlọ́gbọ̀n oṣù kẹjọ. Àkòrí tí a ó gbéyẹ̀wò: Ọlọ́run yóò mú ọ bí sí apá kìíní. Ọlọ́run yóò mú ọ bí sí apá kìíní. Nígbà tí àwọn ọmọ àkọ́sórí wa nínú ìwé Ẹ́kísódù orí ìkẹtàléníogún ẹsẹ̀ ìkẹrìndínlọ́gbọ̀n. Ẹ́kísódù orí ìkẹtàléníogún ẹsẹ̀ ìkẹrìndínlọ́gbọ̀n tí ó kà báyìí pé obìnrin kan kì yóò ṣẹ́yún, bẹ́ẹ̀ ni obìnrin kan kì yóò yàgàn ní ilẹ̀ rẹ. Iye ọjọ́ rẹ ni èmi yóò fi kún. A ó mú bíbélì kíkà wa nínú ìwé Jẹ́nẹ́sísì orí ìkíní ẹsẹ̀ ìkẹtàdínlọ́gbọ̀n títí dé ẹsẹ̀ ọgbọ̀n. Jẹ́nẹ́sísì orí ìkíní orí ìkẹtàdínlọ́gbọ̀n títí dé ẹsẹ̀ ọgbọ̀n. Bẹ́ẹ̀ ni Ọlọ́run dá ènìyàn ní àwòrán rẹ̀. Ní àwòrán Ọlọ́run ni ó dá, àti akọ àti abo ni ó dá wọn. Ọlọ́run sì súre fún wọn. Ọlọ́run sì wí fún wọn pé, ẹ máa bí sí, kí ẹ sì máa rẹ̀ sí, ẹ sì máa gbilẹ̀, kí ẹ sì ṣe ìkáwọ́ rẹ̀, kí ẹ sì máa jọba lórí ẹja òkun àti lórí ẹyẹ ojú ọ̀run àti lórí ohun alààyè gbogbo tí ó wà lórí ilẹ̀. Ọlọ́run sì wí pé, kíyèsí, mo fi ewéko gbogbo tí ó wà lórí ilẹ̀ gbogbo tí ń so èso fún yín, àti igi gbogbo nínú èyí tí ń ṣe igi eléso tí ń so. Èyí ni yóò máa ṣe oúnjẹ fún yín, àti fún gbogbo ẹranko ilẹ̀, àti fún gbogbo ẹyẹ ojú ọ̀run, àti fún ohun gbogbo tí ó ń rákò lórí ilẹ̀ tí í ṣe alààyè ni mo fi ewéko tútù gbogbo fún ní oúnjẹ. Ó sì rí bẹ́ẹ̀. Wàyí ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́-àgùntàn Enoch Adeboye ní fún wa ní èní ọjọ́ ajé. Ìpinnu Ọlọ́run fún gbogbo ènìyàn ni pé wọn yóò bí sí, wọn yóò sì rẹ̀ sí. Ìdí nìyí tí ó fi fún gbogbo obìnrin tí a lè pè ní àgàn nínú Bíbélì ní ẹ̀rí. Ẹnìkan ṣoṣo tí ó kú sí ipò àgàn ni obìnrin tí ó fi ọkọ rẹ̀ ṣe ẹlẹ́yà, ọba Dáfídì, nítorí ó ń jó níwájú Ọlọ́run. Ìwé Sámúẹ́lì kejì orí ìkẹfà ẹsẹ̀ ogún títí dé ẹsẹ̀ ìkẹtàléníogún. Bí a bá ti pè ọ́ ní àgàn, Ọlọ́run ṣetán láti jọ ọ́ lójú ní orúkọ Jésù. Ìwọ ẹ̀wẹ̀ ní ipa tìrẹ láti kó bí Ọlọ́run ṣe ṣetán láti mú ọ ní ìrírí ìbísí ní gbogbo ọ̀nà. Ìwé Jòhánù orí ìkàndógún ẹsẹ̀ ìkíní títí dé ẹsẹ̀ ìkarùn-ún. Jẹ́ kó hàn gbangba pé o gbọ́dọ̀ wà nínú àjàrà eléso kí a lè so èso. Ó sọ nínú ẹsẹ̀ kẹrin, ẹ máa gbé inú mi, èmi ò sì máa gbé inú yín. Gẹ́gẹ́ bí ẹ̀ka kò ti lè so èso fún ara rẹ̀ bí kò ṣe ó bá gbé inú àjàrà, bẹ́ẹ̀ ni ẹ̀yin bí kò ṣe pé ẹ bá gbé inú mi. Láti lè so èso, o gbọ́dọ̀ wà ní ìsopọ̀ pẹ̀lú àjàrà eléso. O gbọ́dọ̀ gbé inú rẹ̀. Ní ọ̀pọ̀ ọdún sẹ́yìn, a ṣe ètò kan ní Èkó, Nàìjíríà. Nínú èyí tí mo rọ gbogbo ènìyàn láti béèrè fún ohun pàtàkì kan lọ́wọ́ Ọlọ́run. Arábìnrin kan wà níbẹ̀ tí ó wí pé, bàbá, mi ò ní béèrè nǹkan kan mọ́, nítorí tí mo ti béèrè ohun tí mo fẹ́ ní àìmọye ìgbà tí o kò sì fún mi. Mo máa ń béèrè ọkọ lọ́wọ́ rẹ. Nígbà yìí mo sì ti dàgbà ju ẹni tí ó lè bímọ lọ. Nítorí náà ni mi ò ní béèrè mọ́. Ẹ̀wẹ̀, mo máa sìn ọ́ títí di ọjọ́ ayé mi gbogbo. Ọlọ́run gbọ́ lẹ́yìn ọjọ́ díẹ̀. Ọkùnrin kan wá bá wí pé òun fẹ́ fẹ́. Ó wo arákùnrin náà, ó sì sọ fún un pé kí ó lọ gbàdúrà lẹ́ẹ̀kan sí, nítorí òun ti dẹ́kun láti ṣe nǹkan oṣù. Ọkùnrin náà dáhùn, ó ní òun ti bímọ tẹ́lẹ̀ o, ṣùgbọ́n aya rẹ̀ ni kò sí o. Nítorí náà ó ń wá ìyàwó tí yóò jẹ́ ìyá fún àwọn ọmọ rẹ̀. Wọ́n ṣe ìgbéyàwó lẹ́yìn ọdún 9.
ó bí ìbejì ọkùnrin méjì o. Nígbà tí o bá fi ara rẹ jì fún àjàrà tòótọ́, yóò rí i dájú pé ìwọ náà yóò so èso. Àjàrà tòótọ́ lè mú ọ bí sí ní gbogbo ẹ̀ka ayé rẹ. Ọlọ́run ni ẹni tí ó ń sọ nínú Lífítíkọ́sì orí ìkọkàndínlógún ẹsẹ̀ ìkẹtàlá pé gbogbo ènìyàn gbọ́dọ̀ san owó ọ̀yà alágbàṣe tó ṣiṣẹ́ fún wọn. Bí o bá ti fi ara rẹ jì fún Ọlọ́run àti sí ìjọba rẹ̀, yóò san èso dandan. Ọlọ́run wípé òun kì í ṣe aláìṣòdodo tí yóò fi gbàgbé iṣẹ́ rere àti ìfẹ́ rẹ̀ sí orúkọ rẹ̀. Ìwé Hébérù orí ìkẹfà ẹsẹ̀ ìkọkànlá. Ọlọ́run yóò san fún ọ dandan níwọ̀n bí ìwọ bá ti wà ní ìsopọ̀ pẹ̀lú rẹ̀. Kókó ọ̀rọ̀: ní ìfarajì pátápátá sí Ọlọ́run. Ní ìfarajì pátápátá sí Ọlọ́run. Kì í dùn púpọ̀, ṣókí lọ́bẹ̀ oge. Olúwabùkọ́lá Ayako ni ó kọrin ṣíṣí ti èní nígbà tí àwọn máa pàdé ní ọ̀la. Ó dàbọ̀.